wípé oṣù tá a wà nínú rẹ̀ la pè ní oṣù mọ orúkọ rẹ̀ kí o sì pé. As we all know that this month that we are is the month of know his name and call him his name. Mọ orúkọ rẹ̀ kí o sì pé. Know his name and call him his name. Ọ̀sẹ̀ eléyìí ní ọ̀sẹ̀ ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa láwùgbàlà. This week is the week of whoever shall call upon the name of the Lord shall be saved. Kí ni orúkọ rẹ̀ ti àṣálẹ́ yìí? What is his name for this night? Tí a ó fi pè é. That we shall call him. Méjìlá ó kó papọ̀. We shall call him two names at the same time. Torí méjèèjì ni wọ́n jọra wọn. Because the same look alike. Ẹlẹ́dàá àti amọ̀kòkò. The creator and the mold and the molder. Yeah, the potter. Ẹlẹ́dàá The creator àti amọ̀kòkò. and the potter. Ẹnìkan sọ pé ẹlẹ́dàá. Ẹnìkan sọ pé amọ̀kòkò. Kí là ń pè ní ẹlẹ́dàá? What do we call the creator? Bí orúkọ yẹn ṣe rí náà ni iṣẹ́ rẹ̀ rí. The name is the name applies to its meaning. Ẹni tó dá ohun gbogbo. The one who created all. Ẹ máa gbọ́ ọ nígbà tí àwọn bóyá China ló ṣe é tàbí Nàìjíríà tí wọ́n bá kó nǹkan tó lọ ń ṣe papọ̀ wọ́n á wá kọ made in China. It is when the Chinese bring all the things that God had already created together that they make it what it is. Ǹjẹ́ ẹ mọ̀ pé kì í sàn lọ dá nǹkan yẹn? Do you know that they did not create it themselves? Torí pé ní tí Ọlọ́run dá ni wọ́n tò jọ. Because they assembled everything that God had created already. Ọpọlọ tí Ọlọ́run dá fún wọn ni á lò. It is with the brain that God gave them that they created it. Ẹni tí a ń pè ní ẹlẹ́dàá ni ẹni tó dá ohun gbogbo. The person we call the creator is the one that creates everything. Ó dá ọpọlọ. He creates the brain. Ó sì dá gbogbo ohun èlò. And he created everything. Inú mi dùn pé mo sọ fún wọn ní ìbẹ̀rẹ̀ oṣù wípé Yorùbá ló ní àwọn orúkọ tó dára jù fún Ọlọ́run. I am happy that I told you at the beginning of this month that Yoruba has the best name to praise God. Ọ̀kan nínú orúkọ náà ni ẹlẹ́dàá. One of this name is the creator. Ìkejì rẹ̀ ni amọ̀kòkò. The second one of it is the potter. Máa retí iṣẹ́ ẹlẹ́dàá nínú ayé rẹ lálẹ́ yìí. Expect the work of the creator in your life tonight. Máa retí ọwọ́ amọ̀kòkò nínú ayé rẹ lálẹ́ yìí. Expect the hand of the mortar in your heart tonight. Ẹsẹ̀ Bíbélì tó fi Ọlọ́run hàn wá bí ẹlẹ́dàá wọ́n pọ̀ gan-an. The verse that shows us God as the creator is in the Bible. Wọ́n pọ̀ dáadáa. They are plenty. A ò lè sọ iye wọn tán. We cannot run out of them. Ṣùgbọ́n a ó kàn kíyèsí díẹ̀ ń bẹ̀. But we are going to examine some of them. Màá wá sọ ohun 4 sí 5 tó o gbọ́dọ̀ mọ̀ tó o sì gbọ́dọ̀ ṣe nípa ẹlẹ́dàá. And I'm going to say 4 to 5 things that you must know about the creator and that you must do. Lẹ́yìn ẹ̀ a ó wá pe ẹlẹ́dàá sẹ́nu iṣẹ́. After that, we are going to invite the creator to work. A ó wá pe amọ̀kòkò pé iṣẹ́ yá o. Then we invite the potter that it's time. Hallelujah. Hallelujah. Kò lè ké dáadáa. Hallelujah. Ṣé bó ṣe lè ké dáadáa mọ̀ ni? Sọ sáà mẹ́tí mo ní ọkẹ́ tá ni mo ní ọkẹ́ hallelujah sí. The creator. Ìgbà tó tún wá lè lo ẹnu tó tún dá fún ọ láti fi ká hallelujah kọ́ wá dójú ẹ̀bì. If you cannot use the mouth with which the creator has given you Ọ̀dà náà kí àdúrà mẹ́ta sí ẹlẹ́dàá rẹ̀. Hallelujah. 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 Amen. Amen. Orí Bíbélì tí ó sọ nípa ẹlẹ́dàá dáadáa ni ìwé wòlíì Àìsáyà. The book of Isaiah is the book of the Bible that really explains God as the creator. Àti ọjọ́ tí Àìsáyà ti rí Ọlọ́run lórí ìtẹ́ rẹ̀ ló ti rí bí ẹlẹ́dàá. The day prophet Isaiah saw God on his throne, since then he has accorded him as the creator. Ó jẹ́ ọ̀kan nínú àwọn wòlíì tó fi orúkọ yẹn mọ Ọlọ́run. He is one of the prophets that really acknowledge God as the creator. Kì í sóun ló sọ Ọlọ́run bẹ́ẹ̀. He didn't name him the creator. Gbogbo àwọn orúkọ tá à ń wò látijọ́ yìí a ò tí ì débi tí èèyàn sọ Ọlọ́run ìtọ́lọ́run sọra rẹ̀ la sì ń wò. All the names that we've been examining are the names that God gave himself. Jẹ́ ń sọ ọ̀nà mẹ́ta tá a gbà rí àwọn orúkọ tí a fún Ọlọ́run yìí. Let me show you 3 ways to show you the names that we gave God. Ọ̀nà àkọ́kọ́.
Number 1, Ọlọ́run pera rẹ̀ bẹ́ẹ̀. God called himself. Ìta paríjọ Monday yẹn kí ló pera rẹ̀ ń bẹ̀? Orúkọ ẹni tí ń jẹ́ mímọ́ àbí? Ó The pera Holy rẹ̀ bẹ́ẹ̀. One. Yes. Ọ̀nà kìíní nìyẹn. That's number 1. Ọ̀nà kejì, iṣẹ́ rẹ̀ sọ ló kọ. His work gave him his name. Iṣẹ́ èèyàn á máa sọ̀yàn ló The kọ. work of your hand can give you your name. Kí ni mo wí jàre? Iṣẹ́ èèyàn á máa sọ̀yàn The lórúkọ. work of your hand can give you name. Àwọn iṣẹ́ Ọlọ́run ó sọ lórúkọ. The works of God gave him his name. Ọ̀nà kẹta, Number 3, ènìyàn lè fún Ọlọ́run lórúkọ human can give God name nípa tí Ọlọ́run bá ṣe nú ayé ènìyàn. by what he has done in their lives. Kí Abraham tó pe Ọlọ́run ní Jehovah Jireh, Before Abraham gave God the name Jehovah Jireh, nígbà tí Ọlọ́run pèsè lọ́dọ̀ ìyanu fún ni. it was because God provided Èmi for mọ̀ pé him. nígbà tí a bá fi parí ìpàdé ìwọ náà ó tún fún Ọlọ́run lórúkọ kan. I know that by the end of this program, you would have given God a name. Iṣẹ́ Ọlọ́run ayé ẹ yóò fún Ọlọ́run ní orúkọ The ńlá works kan. of God in your life will make you give him a name. Hallelujah. Hallelujah. Kò ké dáadáa. Hallelujah. Isaiah chapter 43 Isaiah 43. verse 15, 45, 11, 54, 5. Èmi ni Olúwa, ẹni mímọ́ yín, ẹlẹ́dàá. Ta ló pera rẹ̀ lórúkọ níbi tá a kàn yẹn? Who gave him the name there? Ta ló pera rẹ̀ lórúkọ? Kí ló pera ẹ̀ ń bẹ̀? Creator of Israel. Ẹlẹ́dàá Ísírẹ́lì, ọba yín. Ó kọ ẹ̀mí ìtọ́nà ọba yín. Your king. Yes. Ẹlẹ́dàá rẹ ni ọkọ rẹ. Olúwa àwọn ọmọ ogun lórúkọ ẹ̀. Àti olùràpadà rẹ. Ẹni mímọ́ Ísírẹ́lì. Orúkọ mẹ́rin nìkan oṣù ní bẹ́ẹ̀bẹ́ẹ̀. Yes. Ọlọ́run àgbáyé ni a ó máa pè é. Ó di márùn-ún. Yes. 54:5. Nítorí ẹlẹ́dàá rẹ ni ọkọ rẹ. Ṣé náà lẹ kàtọ́ nísìnyí? Bẹ́ẹ̀ ni sà. Ẹ tún fò kán dẹ́n. Báyìí ni Olúwa wí. Ẹni mọ Ísírẹ́lì. Gbogbo yín sọ pé ẹlẹ́dàá mi. My creator. Wẹ́ bí wọ́n bá sì lẹ́lẹ́dàá mi. Wọ́n lẹ́lẹ́dàá mi. Ìtì ẹ̀gbọ́n náà káàtì ẹ̀ lọ lẹ́lẹ́dàá mi náà káàtì ẹ̀ lọ́bọ̀ lẹ́lẹ́ ló dá o. Tá ń dá ọ̀bọ. If you say monkey is your creator, who created the monkey? Ọ̀bọ kọ́ dé mi o, mi ò mọ̀ rí o. Àwọn orúkọ tí ń jẹ́ nìyẹn ẹlẹ́dàá. These are the names he bears, the creator. Sórí nígbà míì á dẹ̀ rí ẹlòmíì yóò dẹ̀ máa ṣe bí ẹni pò ń ló dá rẹ̀. At times, you see someone behaving as if he created himself. Níbi tí èṣù bá yẹ ẹlòmíì jẹ́, ó á sì fọ́nú, á sì halẹ̀, á sì máa ṣe bí ẹni pò ń ló dá rẹ̀. The extent at which the devil has destroyed some people's life, they boast around that they created themselves. Hallelujah. Hallelujah. Àti ìbá ṣe ẹlẹ́dàá, ntí àbáṣà ìbá fojú wa rí ìlú yìí. If not for the creator, only God knows what Abacha would have done with us. Ìjọba tí Nàìjíríà ò lè gbàgbé láéláé It's níjọba a ẹ̀. government that Nigerians cannot forget. Ó ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di n tó burú nù ìjọba rẹ̀ ni wípé gbogbo ẹni tí ọba ti gba tiẹ̀ ikú ni. He almost turned himself to a creator. Ẹni tí ọba dẹ̀ ti kú nu àfikọ́ sá lọ orílẹ̀-èdè míì. Whoever does not accept him, we have to flee. Nígbà Ọlọ́run wa rí i pé léyìn mọ̀ ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ́lẹ́dàá. When God said I was about to turn himself to a creator, Jẹ́njẹ́ ọmọ pé mi lẹ́lẹ́dàá. he then made himself the creator. Ọfà jùlọ hàn. He showed him. Bẹ́ẹ̀ ló ṣe fún Senakérúbù ń jó ni. That was how he did to Sennacherib. Bàbá rí ẹnikẹ́ni tí ń pọ́n ayé rẹ lójú. If there's anyone here afflicting your Tó ń ṣe bí life, ẹni pé òun lẹ́lẹ́dàá rẹ̀. doing as if he's your creator, Ẹlẹ́dàá ó sì fi àgbà hàn lálẹ́. creator shall show him in Jesus. Tó ń ṣe bí. Doing as the creator. Tó ní bí ọba bọ́ọ̀dọ́dọ̀ òun ò tí ì jẹ bí ọba sí òun ìwọ́kẹ̀. Sọ fún pé ìwọ̀n mọ̀kan lẹ́lẹ́dàá mi o. You are not my creator. Ìwọ̀n ọmọ sí bẹ́ẹ̀ ń gbọ́ Ọlọ́run ń ṣẹ̀dá mi. You were not there when God was creating me. Kí ni iṣẹ́ wo ni orúkọ yìí rán sí wa lálẹ́ yìí? What is the message this name is sending to us tonight? Number 1. Number 1. Ọlọ́run ń béèrè ìyìn lọ́wọ́ wa bí ẹlẹ́dàá. God is asking for praise from us as the creator. Wo kọ́kọ́ máa yìn ín ná pé ó dá ọ. Worship him because he created you Tí firstly. ò bá dá ọ kò sí ní tó ṣe. If he had not created you, there's nothing you Ó can tún do. wá ṣe dáadáa fún ọ débi pé ó tún dá ọ ní àwòrán And rẹ̀. he's even good to you by creating you in his own image. You Ǹjẹ́ ẹ mọ̀ pé àwa ènìyàn la ya aláìmoore jù? know that we are the most ungrateful people. Ẹja inú omi yin Ọlọ́run pé Ọlọ́run Even dáhùn the síbẹ̀. fishes in the water, they exalt God. Àwọn ẹranko yin Ọlọ́run pé Ọlọ́run dá àwọn. The animals are grateful
for being created. àwa ènìyàn tó wá yẹ ká máa yìn là kì í yìn. We humans that are supposed to worship him do not so. iṣẹ́ àkọ́kọ́ tí orúkọ náà rán sí ọ ni pé yìn Ọlọ́run bí ẹlẹ́dàá. The first message this name is sending to you is that worship him as the creator. yìn nítorí pé ó dá ọ. Praise him because he created you. yìn nítorí pé ó dá ọ ní àwòrán rẹ̀. Praise him because he created you in his own image. Hallelujah. Hallelujah. àṣà bàbá yìí ó tún sọ̀rọ̀ yẹn nínú prógámù kan tí wọ́n pè pàṣán pè. According to a man, ó ní tọ́lọ́ ń bá dáhùn lẹ́ran kò gbóǹkọ́ ọdẹ ò tí máa fìbọn léwu kí. he said if God had created him as an animal, hunters would have been after him. ó ní tọ́wọ́ wá dáhùn ní ẹja wọ́n ti fi ń ṣe pepper soup. If he had created him as a fish, he would have been used as a pepper ó ní soup. wọ́n ti fi ń ṣe bẹ̀jẹ̀ èmi mo wá bá fi kún mo ní wọ́n bá ti fi ń ṣe pepper soup. Hallelujah. Hallelujah. sọ pé yóò dáa fún mi. Shall be well with me. Psalm 95 line 6. 95:6. tí ẹ ní okun Òun ni ó sì dá. òun ló dáa Ọwọ́ rẹ̀ ni ó sì dá ìyàngbẹ ilẹ̀. ọwọ́ ẹ̀ ló dá ìyẹ̀gbẹ́ ilẹ̀ No. ṣé ikọ́ Ẹ wá. Ẹ máa jẹ́ so kí á wólẹ̀. ẹ jẹ́ kí a wólẹ̀ Kí á tẹríba. kí a tẹríba. Ẹ jẹ́ kí á kúnlẹ̀ níwájú Olúwa ẹlẹ́dàá wa. ẹ máa gbọ́ o ẹ gbọ́ o. orúkọ náà ẹlẹ́dàá rẹ iṣẹ́ àkọ́kọ́ tí ń rán ọ sí ọ ni mò ń sọ yìí o. The name, the creator, this is the message that he's sending to you. ó ń pè fún yíyìn sísìn torí pé òun ni ó dá ọ. He's asking for you to praise him and worship him because he created you. mi kàn fẹ́ kó o fi orúkọ yẹn gbàdúrà nìkan kì í sọ̀rọ̀ àdúrà nìkan ní orúkọ yẹn dúró fún. I don't just want you to pray with that name. ó rí i pé gbogbo orúkọ tá a ti ń treat láti on the one kì í ṣe àdúrà nù rẹ̀ nìkan là ń mú If you jáde. are observant, you will notice that all the names we've been treating, we are not just bringing out the prayer there. hallelujah. Hallelujah. ẹ tún kà 5 and 6 Tirẹ̀ ní òkun. tirẹ̀ ní òkun Òun ni ó sì dá. ló dá Ọwọ́ rẹ̀ ni ó sì dá ìyàngbẹ ilẹ̀. ọwọ́ rẹ̀ ni ó dá ìyàngbẹ́ ilẹ̀. Ẹ wá. ẹ wá Ẹ jẹ́ kí á wólẹ̀. kí a wólẹ̀ Kí á tẹríba. kí a tẹríba Ẹ jẹ́ kí á kúnlẹ̀. ká kúnlẹ̀ Níwájú Olúwa. níwájú Olúwa Ẹlẹ́dàá wa. ẹlẹ́dàá wa. hallelujah. Hallelujah. yíyìn Praising him. jíjọ́sìn fún Worship him nítorí pé ó dá wa. because he created us. number 1 nìyẹn. That's number one. number 2 Number two, ìkejì ẹlẹ́kejì ń sọ fún ọ wípé má ṣe gan ẹ̀dá ọwọ́ rẹ̀ kankan do not mock the work of his hand. bóyá o ní àléébù ara o Whether there is any, bóyá o ní ìpèníjà o whether there is any problem, má ṣe gan ẹ̀dá ọwọ́ rẹ̀ kankan. do not mock any work of his hand. ẹ jẹ́ n sọ ìtàn tó korò yìí fún yín. Let me tell you this bitter story. It's a bitter story. ọmọ yín lédè tó yé wọn. Parents, please tell your children this thing I'm telling you. Tell to them in the language they ẹ jẹ́ kí understand. wọ́n mọ̀ wípé Ọlọ́run ni ẹlẹ́dàá gbogbo ènìyàn. Let them know that God is the creator of everybody. àti tí ń forúnkún wọ́ And those that crawl, àti tí ń fàyà fà and those that walk with their àti belly. tọrùn rẹ̀ ti yín ẹgbẹ́ kan. Anyone with any disabled. ẹ sọ fún wọn pé wọn èé firú wọn ṣe yẹ̀yẹ́ They don't make jest of people like torí that pé Ọlọ́run ni. because God is their creator. ṣé bẹ́ẹ̀ ẹ kàn fẹsẹ̀ bẹ́ẹ̀lì kan kún fún wọn ni ẹ kàn rán wọn létí àwọn ọmọ kéékèèké tí wọ́n fi wòlíì apárí ṣe yẹ̀yẹ́. You are just going to remind them about the little children that made jest of Elijah. kí ni wọ́n ní Èlíjà ṣe. He had a burden. He had a burden. ìwọ ló tún wí bẹ́ẹ̀ o. bàbá Èlíjà má bínú o kọ bàbá Èlíjà má gbọ́ o Èlíjà má gbọ́ jàre hallelujah. Hallelujah. Bíbélì sọ fún wa The Bible told us nínú ìwé òwe orí ìkẹrìnlá in the book of Proverbs 14, ẹsẹ̀ 31 verses 31. àti orí 17 ẹsẹ̀ 5. ẹni tí ó bá ní tálákà lára ṣé ẹ rí gbogbo ohun tí ẹni wá dára ń lù yìí. See, those that are afflicting us in this country, ẹlẹ́dàá wa ni wọ́n ń gàn. they are afflicting our ní ìbá ti pé creator. bíbélì tó ní ká má ṣépè If not that the Bible asks us not to balẹ̀ curse, ẹlẹ́dàá wa ó sì san fún wa. we would have said that the creator would pay them.
ṣé kìí ṣe pé ẹnikẹ́ni tí ó bá ní tálíkà lára Whoever that oppresses the poor, kí bíbélì ló ṣe ó gan ẹlẹ́dàá ẹ̀ torí kìí sóun ni ọ ẹlẹ́dàá rẹ̀ ni ò tí ì sọ pé kò ní òpó òǹtálákà. because it's the creator that has not given you the opportunity to live the stage of a poor person. ẹ tún gbé èdè míì. Listen to another language. àwọn kan bẹnu àwọn tí máa ń ṣagbe yẹn tó yẹ pé alákòóbá ni wọ́n. There are some amongst those that beg for alms. mo sọ fún kan ní jọ̀wọ́ mọ́tò bàbá ẹjọ́ ẹ bá ń wá nǹkan mi ò tiẹ̀ wà ní chẹ́ǹjì lọ́wọ́ ẹ bá ń wò ó. I told one of them that came to beg from me ẹ bá ń yẹ̀ wò ó. that was really standing on my neck to check for dípò money. tí torí èdè míì tí mo fẹ́ sọ fún ni pé sèmi kó bọ̀ sọ pé mo ti dáná nu tí bá ti wí bẹ́ẹ̀ bóyá kúkú wá ya di àbí ọmọdé bẹ́ẹ̀ ìgbà wa lọ tó mo wá sọ fún ọmọdé mo sórí pé alákòóbá lọmọkùnrin ó ní ìbọn owó mo ní òsì ó ní ìbọn. Hallelujah. So alákòóbá ni wọ́n ṣe lọ gbọ́dọ̀ mọ bó ṣe kọ́ san ara rẹ̀. Some of them can put you in trouble. You must be the one to caution yourself. Torí ẹlẹ́dàá rẹ̀ tó dá ọ ló dá òun náà. Because the creator that created you created them also. Tí ó bá di pé wọ́n fẹ́ mú ọ sọ̀rọ̀ ní sọ́kà ṣé wá èyí ti jẹ́ èmi mo bá tiẹ̀ jẹ́ ẹ̀yin mẹ́rin láti sọ bẹ́ẹ̀ sí àwọn alágbèrí kan ẹ̀nà wókè tó lè jẹ́wọ́ ní ìṣẹ̀ká gbàdúrà dárí jẹ́ ẹ̀ṣẹ̀ fún ọ. Ọ jẹ́wọ́ kò jẹ́wọ́ ni wẹ́ ẹ̀yin rẹ̀ ìwọ náà jẹ́wọ́ èmi fẹ́ gbàdúrà dárí jẹ́ ẹ̀ṣẹ̀ fún ọ ní o nígbà tó ti jẹ́wọ́ ní síhun ẹ bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ bíbélì ní tó sọ pé wá mo kó bọ́ ọ ni àbí mi mo bá tiẹ̀ jẹ́ wọ́n bí sóni mẹ́ja nínú ẹ̀yin akọrin kò sẹ́ni kankan tí ó jẹ́wọ́ kọ́ náwó rí òkè báyìí ṣé ó yà ọmọ rẹ̀ rìn ẹ̀rin ni ọmọ rí oore ọ̀fẹ́ kan lọ sọnù kọ́ rò péré mọ́ bọ́ sí. Hallelujah. Hallelujah. Kí dáadáa. Hallelujah. Kí lẹ́ka mi ò tí parí ta kọ́kọ́ yẹn mi tí parí ta kọ́kọ́ yẹn tó bá ní tálíkà lára ẹlẹ́dẹ̀ẹ́ lọ gan ẹni ó bá wá ṣàánú fún tálákà praise the Lord. Hallelujah. Ọ̀yá 17:5 tó bá sí olùpọ́njú jẹ ẹbú olú tí mo sọ sí yẹn èèyàn ń jahán wọ́n ń ṣe kíni wọ́n ń ṣe jẹ wọn àmọ́ pé yẹn máa wẹ̀yìn bí ọba sí wẹ̀yìn tí ọmọ sẹ́lẹ̀dà rẹ̀ ọmọ praise the Lord. Hallelujah. Number 3. Number 3. Iṣẹ́ kẹta tí orúkọ náà ń rán sí ọ. The third message that the name is sending to you is. Ó ń pè ọ́ pé o má ṣe gbéraga tó o bá rí ẹni tó sàn jùlọ. He's asking you not to be proud when you see someone you are better off. Bíbélì jẹ́ kó yé mi pé Ọlọ́run ẹlẹ́dàá kan náà ló dá olówó ló sì dá tálákà. The Bible makes us to understand that God created the rich and the poor. Ẹ má sì jẹ́ ntàn yẹn tọ́lọ́run ọba fún ní nǹkan kò lè ní. Do not let me deceive. If God has not given you, you cannot have it. Bọ́lọ́run ọba fún yàn ní nǹkan. If God does not give out, Kò lè ní. you cannot have it. Kí ni mo ní òde ṣe? You cannot have it. Hallelujah o. Hallelujah. Òwe 22 ẹsẹ̀ 2. Proverbs 22. Ọlọ́rọ̀ àti tálákà péjọpọ̀. Ta ni ẹ pè? The creator of them. So mọ́ wulẹ̀ fi mí ṣe yẹ̀yẹ́ pé mo tálákà. Don't make jest of me that I'm poor. Ọlọ́run lẹ́lẹ́dàá mi. God is my creator. Mọ́ wulẹ̀ yẹn gàn sí mi pé ọlọ́rọ̀ jù mí lọ. Don't boast of that you are more richer Ẹni than tó I dá am. ọlọ́dẹ mi The náà. God that created you created me also. Ẹ tún ẹsẹ̀ yẹn kàjàre. Ọlọ́rọ̀ àti tálákà péjọpọ̀. Olúwa ni ẹlẹ́dàá. Àwọn mélòó? Creator of the host. Tó tó o bá rí pọ̀ ọ̀sán jẹ nìkan lọ. If you see that you are better off someone, Ẹni tó dáwọ́ tó ọ̀sán jù lọ. the God that created you to be better off Ló that dá òun náà person tó kú díẹ̀ káàtó. also created him to be like that.
Number 4. Number 4. Iṣẹ́ kẹrin. The fourth message. Ìwé ìwòlẹ́ ẹ̀sẹ̀ àpè èmi àti ẹ̀sẹ̀ àkíyèsí pé èyàn bá ẹlẹ́dàá rẹ̀ ṣagídí o. The book of Isaiah has called us to think that you do not argue with your creator. Èyàn yìí bá ẹlẹ́dàá rẹ̀ ṣagídí o. Do not argue with your creator. Ohun tí ẹlẹ́dàá rẹ̀ bá fẹ́ ni kó ṣe o. It is whatever your creator wants that you must do. Ohun tí ẹlẹ́dàá rẹ̀ bá béèrè lọ́wọ́ rẹ̀ ni kó fún. It is whatever your creator asks for that you must give to him. Tó o bá dẹ̀ nǹkan tó béèrè lọ́wọ́ ẹ, ohun tó béèrè lọ́wọ́ rẹ̀ tó ga jù ó ní ọkàn rẹ̀. And if you don't know what he's asking for, the greatest thing he is asking for is your heart. Sórí tó o bá ń tẹ̀ ẹ́ síwájú nínú agídí pé ò ń bẹ ẹlẹ́dàá rẹ̀ ṣagídí ó jọ̀wọ́ ọkàn rẹ̀ fún un. Ìjọ tí ó bá fi ara ràn fọ́ pé òun lẹ́lẹ́dẹ̀ẹ́ tí ò ṣe é bá ṣagídí ìtẹ́niyẹn ó yà kò ní dá. If you go ahead proving stubbornness to your creator, whatever he does to you, you have to bear with it. Ṣé bí Àbáṣà yìí mi sọ pé Róòmù mo fẹ́ lo ìṣẹ̀lẹ̀ yìí lò mo wọ ẹni tí àwọn èèyàn sì respect jù láyé ní àkókò Àbáṣà even títí tí sí yìí ó ní Pope láti Róòmù. The most respected person during Abacha's time was Pope. Ǹjẹ́ ẹ mọ̀ pé Pope sì tó ti àti Róòmù wàá bẹ Àbáṣà ó wá bá a sọ̀rọ̀ nítorí àwọn nǹkan tó sì ti àtìmọ́lé máa yẹn kọ́kọ́ gbọ́. Despite that Pope left France to come and plead with Abacha, Abacha was still proving stubbornness. Ọlọ́run wá rán iṣẹ́ tí ò lè kọsẹ̀ tí ò lè ságídí sí ọ̀ràn sí. Then God sent him someone who cannot be stubborn to him. Abẹ́ mo kò ń sẹ́wọ̀n Yes. mi ìdáhùn ẹ̀ dá mi lóhùn. Ó tọ́ He ni sent death to him. torí àwọn kan ní Pope ṣe wá ló ṣe wá Nàìjíríà ló ṣe wá bá Àbáṣà ṣe mítìn. Pope came to Nigeria because of some people. Ọgbọ̀n rí náà ni pé òsì ń He tọ́jọ́. was proving stubbornness. Òun ọ̀pàdíyà ni. Àtìmọ́lé la bí ọlọ́kùn sí. Òun ọ̀pá gbogbo wọn náà ni. He was so adamant. Wọ́n bá a sọ́kọ̀ gbọ́. They spoke to him, but he never answered. Hallelujah. Ó ń ṣagídí sí. He was proving stubborn to his creator. Wòlíì wo ni ó tiẹ̀ lọ jíṣẹ́ fún máa ń gbà tí jíṣẹ́ tí ò ẹ jẹ́ pé Babangida dára jù máa yẹn lọ ní area kan. Babangida is Babangida far better. ó bẹ̀rù Olúwa wípé. Babangida fears the word, hear the Lord says. Bàbá níyà Adédòkun jẹ́ ká mọ̀ yẹn. Praise the Lord. Hallelujah. Ṣùgbọ́n Àbáṣà Olúwa tó wù ibi tó ti rí ọ sọ fún. Ẹ wá wo iye ọdún tí Àbáṣà ti kú sí tí Babangida sì ń gbé ayé lọ. Agídí ti Babangida ó sì bẹ̀rù àwọn àránṣẹ́ Ọlọ́run. Babangida's stubbornness still fears the Kọ̀sẹ̀ tí ò lálébù, ministers of kọ̀sẹ̀ God. tí ò níbi ó dáa sí, ọ̀kan nù Babangida dáa sí nìyẹn mo serious. Ó bẹ̀rù We all have our weakness and ó bẹ̀rù strength. àwọn àránṣẹ́ Ọlọ́run. Hallelujah. Àbáṣà ò bẹ̀rù anybody. Abacha fears no one. Torí tiẹ̀ ní odidi àbí olórí Kìrìsìtẹ́nì gbogbo àgbáyé according to the law. Olórí gbogbo Kìrìsìtẹ́nì gbogbo àgbáyé ni The Pope. head of all Christians is Pope. Hallelujah. Kò dáhùn. Sọ pé yóò dáa fún mi. So iṣẹ́ kelo ni mò ń jẹ́ fún ọ yìí. The fourth message. Ẹlẹ́dàá rẹ̀ kò ṣeé bá ṣagídí. You cannot prove stubbornness. Èyí bá ẹlẹ́dàá rẹ̀ ṣagídí o. Do not argue with your creator. Wá ronú sí lálẹ́ yìí. Think about it tonight. Ibo ló ti ń bá ṣagídí. Where are you proving stubbornness to your Kí n tó creator? wá gba prógámù yìí, nǹkan kẹ́kẹ́ sọ ní ọkàn mi. Ọkùnrin tó jókòó lọ́hùn yìí sì ni lẹ́mí mi lọ sọ́dọ̀ ẹ̀. Ẹ̀mí mi kàn lọ sọ́dọ̀ rẹ̀ pé lánàá a fẹ́ sórí ọ̀fẹ́ ló dé. Pé tí ọba tún ẹ wá lónìí, mo wá ní sọ fún gbogbo yín pé ẹ bá ń sọ fún gbogbo àwọn tí mò ń pe ìpàdé tí wọ́n yìí wá. Ìjọkíjọ tí wọ́n ó nílò kí n bá wọn kígbe pé Ọlọ́run ò ní gbọ́njọ́ náà torí èmi náà ti ń pè àwọn òṣè ni. Wọ́n dáhùn. Ọjọ́ ń bọ̀ tán ní ó nílò kí n bá wọn bí Ọlọ́run tọ́lọ́run ní jọ̀wọ́ náà ti ń pè àṣẹ àdọ́ lóhùn. Agídí ọ̀pọ̀ àwa tá a pèrè wá Kírísítẹ̀nì lónìí kí Ọlọ́run má tiẹ̀ lè bẹ́ǹdì èèyàn kọ́lọ́ má tiẹ̀ lè sọ fún yàn pé no má gbàgbẹ́ bíi ní ọgbà kẹ́ni irọ́ ibi ìsàgbà náà rè Ọlọ́run ló ẹlẹ́dẹ̀ àbí káyì. The rate at which we Christians of nowadays show stubbornness. Hallelujah. Iṣẹ́ kelo ni mò ń jẹ́ fún ọ yìí.
orúkọ yẹn ẹlẹ́dàá rẹ̀ ń sọ fún ọ pé kò ṣeé bá ṣagídí. The name creator is telling you that you cannot argue with him. bọ́ bá bínú ó lè sọ ọdún orógun ọkà. If he gets angry at you, it might turn you to a muscle. ó lè fi ọ́ ṣegi ìdáná. Can turn you to a firewood. hallelujah. kí ló mú ọkọ rẹ̀ ní ẹlẹ́dàá rẹ̀. Your ọmọ tí ń pè creator. bẹ́ẹ̀ ni ẹni tó lè fi ọ̀rọ̀ kí n tó wù The person that can create you to anything that he likes. ó lè fi ọ̀rọ̀ kí n tó kò sí tí ò lè fi yàn rọ. He can turn you to anything that he likes. nígbà tí ọba wọn ní bábílónì When they are king in the land of Babylon, nebukadnesari Nebuchadnezzar tó ló ń la gidi was proving tó ní stubborn. kọ̀sẹ̀ tó tóun He said there's no one like tó him. ló ń lágbára jù He láyé said he's the greatest in the world. lọ́n dẹ̀ sọ́dọ̀ ẹranko Then God turned him to an animal. ẹlẹ́dàá ni nà ó. He's the creator. ilé ẹjọ́ wo lọ́wọ́ á gbé ọlọ́run lọ. What God took God took ó God gbé ó gbénu gbófodìdì ọdún méje He lived in the forest for kò 7 sí tó lè years. bá ọlọ́run fà. There was nothing you could do with God. bíbá ẹlẹ́dàá rẹ̀ ṣagídí. Being stubborn with your creator. ọ̀pọ̀ àwọn ọmọ ọlọ́run ilé ọlọ́run ìránṣẹ́ ọlọ́run tó lọ lọ́dọ̀ mi sì tèmi àti ẹjọ́ sọ nìyẹn inú mi dùn orí àwọn ọ̀ràn kan àwọn wòlíì ńláńlá àwọn bàbá ńláńlá tó wá rí mi sí tọ́takura wọn máa sọ ní tí wọ́n rí fúnra ẹni ọlọ́dún olé lórí o. wá lo àpẹẹrẹ wòlíì kékeré àti wòlíì àgbà ṣebí n tó kọ́ bá wòlíì kékeré ni pé ó gbéra tiẹ̀ jùlẹ̀ ọ̀tẹ̀ náà ti ọ̀tàn ní nǹkan bá yíwọ́. Praise the Lord. Hallelujah. ẹ jẹ́ a ka bíbélì nàbà kí ni mò ń sọ ẹni tí ò ṣe bá Isaiah 45:11 báyìí ni Olúwa wí ẹni mímọ́ Ísírẹ́lì ẹlẹ́dàá rẹ̀ mo dá ayé mo dá sórí ẹ̀ ẹsẹ̀ òtítọ́ máa lọ wá ẹsẹ̀ bẹ́ẹ̀lì tí mo fẹ́ dárúkọ yìí o. ègbé ni fún ẹni tí ń bá ẹlẹ́dàá rẹ̀ jà tàbí tí ń bá ṣe agídí. Woe unto the one that argues with his Bàbá creator. Jóòbù mọ ìṣe pàtàkì tí mo sọ yìí. Father Job knows the importance of what I am saying. Hallelujah. Hallelujah. Má bá ṣàgídí o. Do not argue with him. Number 5. Iṣẹ́ karùn-ún. Number 5. Rántí ẹlẹ́dàá rẹ̀. Remember your creator. Ní inú ohun gbogbo. In everything, A ní láti rántí. you have to remember him. Nínú ìṣòro. In problems, Má ṣe rántí òrìṣàkóríṣà kankan. do not remember any demigod. Òun ni kó rántí. Remember him alone. Ní ìgbà ayọ̀. During the period of happiness, Òun ni kó rántí. remember him. Ní ìgbà tí ogun ò tí ì dé. Even when warfare has not come, Òun ni kó rántí. remember him. Òun nìkan ṣoṣo ni kó rántí. Him alone should be remembered. Ọlọ́run sọ fún àwọn Ísírẹ́lì pé ẹ̀yin rántí ẹ̀yin tí mo sọ fún láti ìwé sódù pé ẹ gbọ́dọ̀ rántí orúkọ òrìṣàkóríṣà kankan ẹ wá rántí orúkọ òrìṣà ẹ tó òrìṣà yẹn lọ kí ẹ lọ gbà yín To wò. those of you I told that you should not remember any demigod and you remembered him, then go after him then. Rántí ẹlẹ́dàá rẹ̀. Remember your creator. Má ṣe rántí òrìṣà kankan. Do not remember any demigod. Isaiah 51:12-13 àti Hosea 8:14 màá parí ẹ̀ sí oníwà kejìlá ẹsẹ̀ ìkíní. Yá lèmi ni ẹni tí ń tù yín nínú. Yes. Tí yóò fi bẹ̀rù ènìyàn tí yóò kú. Ọmọ ènìyàn tí a ṣe bí koríko. Tó wá ń lọ gbàgbé. Tí o wá ń lọ gbàgbé. That made you forget your creator. Àwọn ni wọ́n ń sọ̀rọ̀. Ṣé ṣọ́ọ̀ṣì náà làwọn èèyàn ti ń sọ̀rọ̀ sá? Àbá ti ń kọjá lọ títì. Hallelujah. Ẹ tún ká. Èmi. Aha. Ta ni ọ́? Tó wá ń bẹ̀rù ènìyàn.
ìbẹ̀rù ènìyàn wá mọ gbàgbé ẹlẹ́dàá rẹ. The fear of man has made you to forget your creator. ọwọ́ arántí òrìṣà náà kan. You now remember the demigod. Àti ọmọ ènìyàn. Tó wá gbàgbé Olúwa ẹlẹ́dàá rẹ. That you forgot your creator. Àṣìṣe Ísírẹ́lì ni. That's the mistake of the Hosea Israelites. chapter 8 verse 14. Wọ́n gbàgbé ẹlẹ́dàá wọn. Ọwọ́ akọ́ tẹ́ḿpìlì púpọ̀. Júdà sì ti sọ ìlú olódi di púpọ̀. Wọ́n sọ ìlú lódì wọn di púpọ̀. Ṣùgbọ́n èmi ó rán iná kan sí orí àwọn ìlú rẹ̀. Ọtí abánu. Praise the Lord. Hallelujah. Oníwàásù ìpè rántí ẹlẹ́dàá rẹ. Remember your creator. Ẹ parí ẹ̀. In the Ní days ìgbà of tí your- number 6. Iṣẹ́ kẹfà. Number 6. Mo pè ní ẹlẹ́dàá àti amọ̀kòkò. The creator and the potter. Ó ń ránṣẹ́ sí ọ wípé kò sí nǹkan kan tó bàjẹ́ nínú ayé ẹ tóun ò lè tún ṣe. He's sending message to you that there's nothing that has fault in your life that you cannot amend. Kò sí òun náà There is nothing tí èṣù fọkàn nú ayé ẹ tí ẹlẹ́dàá rẹ ò lè tún dá. that the devil has touched in your life that the creator cannot remold. Ẹ rántí Jeremiah ní ìgbà tí a mú lọ sí ilé amọ̀ níbi tí amọ̀kòkò ti ń mọ ìkòkò. Can you not remember when Jeremiah was taken to the mud where the potter is? Níbẹ̀ ni Ọlọ́run ti fi hàn Jeremiah pé bí gbogbo èèyàn ṣe rí lọ́wọ́ mi nìyẹn. Where God showed him that this is how everyone is. Bí èṣù bá ba ohunkóhun jẹ́, If the devil has touched anything mo in your ní life, agbára àti tún mọ́. he has the power to remove it. Ifun tí ó tún dá ojú bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Even that it will be better than the way it was before. Jeremiah 18:1. Yes. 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 Whoa. Ben. Yes. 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 Lè fi yín ṣe gẹ́gẹ́ bí amọ̀kòkò yìí ti ṣe. Olúwa wí. Ṣáà wò ó. Gẹ́gẹ́ bí amọ̀ lé ọwọ́ amọ̀kòkò. Bí amọ̀ lọ́wọ́ amọ̀kòkò. Bẹ́ẹ̀ ni ẹ̀yin wà lé ọwọ́ mi. Bẹ́ẹ̀ lẹ wà lọ́wọ́ mi. Ilé Ísírẹ́lì. Mo lè fi yín ṣe. I can make anything. Sọ pé ó lè fi mi ṣe bó ṣe wù ú. He can make me anything he wants. Tó bá wù kó o dolówó lọ́la kò sẹ́ni tó lè dí lọ. Even if he wants to make me a rich person tomorrow, Tó nobody bá can wù kó stop o him. dọlọ́mọ méje kò sẹ́ni tó lè yẹ̀ Even lọ́wọ́ if he ẹ̀wò. wants to turn you to a mother, no one can stop him. Amọ̀kòkò ni. He's the potter. Ó mú inú Sarah tó kú ó pààrọ̀ ogun tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. He made everything dead in Sarah to be alive. Amọ̀kòkò ni. He's a potter. Ẹ rí ọkùnrin kan tó ya odi tí wọ́n mú lọ sọ́dọ̀ Jésù Olúwa. Can you not see the deaf man that was taken to Jesus? Jésù Olúwa kẹ́dùn. Jesus Christ. Hallelujah. Hallelujah. Ó fọwọ́ tọ́ ní ahọ́n rẹ̀ dẹ̀ sí. He touched his tongue, then his tongue opened. Torí pé ó jẹ́ amọ̀kòkò. Because he's the potter. Ní ìparí. In conclusion, Má ṣe àṣebí àwọn ènìyàn Ísírẹ́lì do not make mistakes like people of tí Israel. wọ́n fi ẹlẹ́dàá wọn sílẹ̀. That they left, that they forsake Tí wọ́n their lọ sin creator, ẹ̀dá. that went after the. Mo sọ fún ọ ní ọ̀pọ̀ ìgbà. I've told you several times. Títọ́jú dé àwọn wòlíì kí lè mú ọ lọ sin ẹ̀dá. Going after prophets is a way of going after Torí ọ̀pọ̀ àwọn demigods. wòlíì tẹ̀ ń tọ́jú lé wọn ká sí ilá àmọ́ tí wọ́n fi ṣagbára. Because most of these prophets that are going after, you don't know the source of their power. Orísun ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe orísun wọn ò ṣe ń tó dára. Their source is not good. Àṣìṣe ńlá ní Ísírẹ́lì ṣe Ọlọ́run ni wọ́n fi òun ẹlẹ́dàá lẹ̀ wọ́n lọ sin ẹ̀dá. God said that these people of Israel made a grave mistake by leaving Ohun the tó dẹ̀ ń creator. ti ènìyàn débẹ̀ náà ni wípé torí pé àwọn èèyàn fẹ́ràn nǹkan tí wọ́n fojú rí. And what made people to do that is that they love to see things that they can see. Hallelujah. Hallelujah. Ìwé Róòmù orí kìíní ẹ̀ka láti 23 ẹ̀ parí ẹ̀ 25 ń dé lórí ẹsẹ̀ rẹ̀ a fẹ́ gbàdúrà. Rise up on your feet, we want to pray. Romans chapter 1 verse 25. Yes. Èmi ti mọ̀ pé ìgbọ́rọ̀ lẹ́ẹ̀kan tiẹ̀ kò àfiṣe ní òun àlè pé òdìdé lẹ́ẹ̀kan kò sì dìde. Ó ní wọn bá tó kékéké ìwọ náà kọ́. Ara ń tọ́jáde àrẹ ọmọ lọ́nlé ò tó gbà náà nu. Torí ìwọ ní ìgbọ́ràn lẹ́ẹ̀kan Ọlọ́run náà bá kọ tító di sí ọ. Yes. Wọ́n sì pa ògo Ọlọ́run tí kì í díbàjẹ́ dà, tí àwòrán èrè ènìyàn kì í díbàjẹ́, àti tí ẹyẹ àti ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin, àti òfin mákò,
kí ni ẹni ẹ ṣe yìí sí ò sí irú èèyàn bẹ́ẹ̀ láàrin wa lónìí Is there anyone like that tó fi here ẹlẹ́dàá lẹ̀ that's forsaking the Creator, tí ń lọ sin ẹ̀dá. going after the image? Wọ́n sin ẹ̀dá ju They worship the works of the creators and more than the Creator. àṣìṣe ńlá ni. It's a grave mistake. A fẹ́ lọ gbàdúrà. We want to pray. Jẹ́ àka 1 Peter chapter 4 verse 18 to 19 ká tó lọ pè lórúkọ lálẹ́. Orúkọ wo la fẹ́ pè lálẹ́ yìí? The Mi Creator. gbóyin. The Creator. Kí lorúkọ rẹ̀ ti ń jẹ́ lálẹ́ yìí? The Creator and the Sọ pé Potter. n ó pè é lórúkọ. Ẹ bá mi pè é lórúkọ o. Mo mọ orúkọ tó ń jẹ́ ẹlẹ́dàá ohun gbogbo. O tún lè dórin kọ. O tún lè dórin kọ. A ní òdìdé dúró òdìdé dúró. Wá ní ọ̀sàmì gan bóyá ló lè sàmì. Nígbà bá wá parí kọ wá kúnlẹ̀ kó ní gbàdúrà fún ọ. Ṣé o ti gbọ́? Kọ ọmọ fẹnu rẹ gbàdúrà báyìí. Yes. Say 1 Peter 4:18. Aye. Kí ni ẹ kókó ẹ mẹ́rin? Faithful Creator. Fi ohun gbogbo lé. O mélòó? Everything. Èyí tó ti bàjẹ́ fi lé lọ́wọ́. Leave everything to God. Èyí tí ń bàjẹ́ lọ fi lé lọ́wọ́. Even the good and bad things. Èyí tó wá dáa tí ò ti bàjẹ́. And even the good thing that is there Má to gbìyànjú spoil. pé ọfẹ́ pamọ́ fúnra rẹ o. Don't say you can protect yourself. Fi lé lọ́wọ́. Leave it to God. Tó o bá ti fi lé lọ́wọ́, Once you leave it to kò Him, sẹ́ni tó lè bàjẹ́ lọ́wọ́ there is ẹ̀. no one that can destroy it with Him. Èyí tí wọ́n ti bàjẹ́ yẹn, Even the one that has been tó o bá destroyed, fi lé lọ́wọ́, once you leave it ṣe to bẹ́lẹ̀ Him, dání. once is the Yóò Creator, rántí gbólóhùn àkọ́kọ́. He's going to remember His Kí ni first gbólóhùn word. náà ti wí? Sì kíyèsí ohun gbogbo tí Ọlọ́run dá. Ṣùgbọ́n bá rí i pé wọ́n ti ba ìkan jẹ́ ń bẹ̀. Ìwọ̀n ìgbà tí ò ti ṣe é ṣe fún un láti fi arọ yẹn lẹ̀. Hallelujah. Hallelujah. Tí ò ti lè fi ilẹ̀ ní ipò arọ yẹn tó ti lè sungbó dáadáa nú ayé ẹ̀, ẹlẹ́dàá ó ṣe tiẹ̀ náà. In as much as He could not leave the lame man the way it was, He's going to do yours too. Kìkì dáa kí o fi ohun gbogbo lé lọ́wọ́. Just leave everything to Him. Jeremiah wá sọ gbólóhùn kan. Jeremiah then said, Ìyẹn la fẹ́ ṣe báyìí sí. we are going to do that now. Ní Jeremiah 33 In Jeremiah 33, verse 2 and 3. verses 2 and 3, Ó ní aképe ẹlẹ́dàá yẹn. He said, call unto Him. Képe. Call unto Yes. Him. Báyìí lolúwa wí. Ẹni tí ó ṣe hallelujah. Ẹni tí The one that made. ẹni tó ṣe The one that made. ẹlẹ́dàá ní jẹ́ bẹ́ẹ̀. That's the Creator. Ẹni tó dá ọ. The one that created you. Ẹni tó ṣe ohun gbogbo. The one that created everything. Ẹni tó dá ibi fún rẹ̀. The one that created evil Himself. Tó lágbára lórí ibi. And that has power over evil. Tó lè sọ fún ibi pé kó ń bẹ́. And that can command evil to leave. Tí ó dẹ̀ kú. And that will leave. Tó lè sọ fún ire pé wọlé wá. And that can tell the goodness to come in. Tí ire ò sì ní jiyàn. And that goodness will do so. Ìbá ti ṣe gbó nǹkan yìí agídí kan oṣù tí wọn náà ń bá lò. You would have done so many things, but because of you being Ẹ̀bẹ̀ tí mo stubborn, fẹ́ àjọkọ́ bẹ Ọlọ́run Olúwa gbogbo bí mo ti ṣàgídí sẹ́lẹ̀ dáa. I want you to beg God that everywhere that I'm proving stubbornness, Ẹ̀mí Ọlọ́run bọ́ sọ̀rọ̀ nípa oníbọ̀rẹ̀ festival ọdún yìí pé kó o ṣe nǹkan kankan ọkọ̀ o ò ṣe. the Spirit of God Ẹ̀mí has been agídí burúkú rẹ kò jí o ṣe. Kò jí o ṣe. Hallelujah. Hallelujah. Ọba ṣe kí n bó wí. You're proving stubbornness. Lọ́wọ́ bẹ Abaṣa léèrè. Yóò sọ fún ọ pé ìyẹn ṣe kí ni? Ìyẹn bá ṣagídí o. Lọ́wọ́ bí Fáráò léèrè. Yóò sọ fún ọ pé lọ bí Hẹ́rọ́dù léèrè. Bí Nebukadnesari òun ó tiẹ̀ jókòó yóò fọ́n lẹ́kṣọ̀ dáadáa. Ntójú ẹ̀rí nínú ń gbó fódìdí ọdún méje. Tójú ń pa, tóòrùn ń pa. Hallelujah. Hallelujah. Tóun àtàwọn ọmọ àwọn ẹranko onúgbó tí wọ́n jọ ń jẹ káìsó jẹ́ kí ayò odidi ọba tó ní àwọn ẹmẹ̀wà tí ń tẹ̀lé kí kò ní nǹkan kan mọ́
A whole king with Ma- escorts. má ṣe bẹ́ẹ̀ mi agídí rẹ yẹn sọ̀rọ̀ kó fi ọ́ lẹ̀ lónìí. You better speak to the Ẹ spirit ti of kà tán stubbornness bí? to leave you. ẹ tó ṣe tó pinnu ẹ̀. Yes. Oh my God. Yá ẹni tó pinnu ẹ̀, ẹni tó fìdí ẹ̀ múlẹ̀, ẹni tó ṣe ẹlẹ́dàá ló ní kó o ké pé o. The creator asked him to call upon you. Wo ẹlẹ́dàá ló pè lálẹ́ yìí. You are going to call upon the creator tonight. Òun náà ní jẹ́ Jésù Kristi. He's still the one bearing Tó Jesus nínú Christ. rẹ̀ ni a ti dá ohun gbogbo. In him is everything created. Nínú Jésù ni a ti dá ohun gbogbo. Everything is created in Jesus. Ìbá àṣọ ń tà ń rí. Whether it is what we Ìbá can àṣẹ lè see tẹ́ a ò rí. or the things we cannot Ìbá àṣẹ see. ìtẹ́. Even if it's Ìbá àṣẹ the ìjọba. the government, Nínú rẹ̀ láti dá ohun gbogbo. everything is created Nínú rẹ̀ in ni ohun him. gbogbo dúró ṣọ̀kan. Everything is established Wàá in one pe name. orúkọ Jésù You are sí. going to call upon the name of Ẹlẹ́dàá o. Jesus, the creator. Ó dáríjì mi lálẹ́ You yìí. are going to forgive me tonight. Gbogbo bí tí mo ti yìn ọ́ bí ẹlẹ́dàá. In all the places that I have not praised you as the creator, Gbọ́n ẹsẹ̀ mẹ́ta mo fẹ́ ajẹ́wọ́ pọ̀. I want you to confess 3 things Ibi tí together. mo ti yìn ọ́ bí ẹlẹ́dàá. Where I'm supposed to worship you as the creator. Ibi tí mo ti ń fi ẹ̀dọ̀ ọwọ́ rẹ ṣe yẹ̀yẹ́. Where I'm mocking the work of your hand. Tí mo ń gan ẹ̀dá ọwọ́ rẹ. Where I'm mocking the works of your hand. Àwọn kan ní ẹsẹ̀ tí ń rí wọ́ọ̀dù ẹ̀ náà nù mo fò ní kò ṣeé máa sọ. Hallelujah. Ọdún tí wọ́n ṣe yẹn náà ṣe mọ̀ pé mi látẹnumọ́ díẹ̀. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn tí ọ̀rọ̀ mi le ní okùn tí wọ́n purọ́ mọ́ tí wọ́n fi sápò ní chọ́ọ̀chì. Following year nìkan kú. Ìkejì náà ni wọ́n ló ti yàtọ̀ yà tí wọ́n lọ yà yín. Mama wo. Torí tí ẹ̀mí Ọlọ́run bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ ń tó dájú ní kó o fi ilẹ̀ wọ́ọ́rọ́wọ́. If the Spirit of God wants to take something from you, it is better you leave. Bí ẹ̀mí Ọlọ́run ṣe ń kọ́ sí ọ nínú ọ̀rọ̀ rẹ̀ kó o fàgbé lẹ̀ wọ́ọ́rọ́wọ́. As the Spirit of God is ministering to you to leave it, leave Kó o it fi ọtí mímú willingly. lẹ̀ wọ́ọ́rọ́wọ́. Leave it willingly. Drunkenness, leave it willingly. Òfófó ṣíṣe fi ilẹ̀ wọ́ọ́rọ́wọ́. Backbiting, leave it willingly. Agídí ọkàn fi ilẹ̀ wọ́ọ́rọ́. Ẹlẹ́dàá rẹ ò ṣe é bá ṣe. You cannot prove stubbornness to your creator. Ẹ sì sàmà. Wo tí ẹ bá fẹ́ sọ fọ́lọ́n kó n stubborn. If you want to tell God that you are stubborn, Ọlọ́run fi rẹ́ni pé agídí rẹ ò tó tèmi. God is going to make jest of you that you are not as stubborn as I am. Làgídí tó mi. You are not as stubborn as I am. Ọlọ́run tí ó sọ pé òun kò ṣe nǹkan. God, I will say, who's going to Tí do Èṣù something. àti gbogbo ọmọ ogun náà ní ọ̀hún ní jẹ́ ó ṣe. And Yóò the pàpà ṣe devil- yóò and the ṣe devil is lówù. stubborn to tell him that he cannot do, and he's still going to do it. Hallelujah. Àṣà arákùnrin mi kan, wọ́n ní wọ́n fẹ́ kọ́ chọ́ọ̀chì ní Gbọ́nmi, CAC sílùú Gbọ́nmi. Wọ́n ní lọ́ba Gbọ́nmi bá yarí pé lójú ayé nǹkan ni wọ́n sì kọ́ chọ́ọ̀chì sórí ilẹ̀. Wọ́n láwọn yúùtù bá kóra jọ ní wọ́n bá bẹ̀rẹ̀ sóòrù méje. Olúwa baálẹ̀ Gbọ́nmi ń di àlọ́ yá gbọ̀n dànù. Nígbà ọjọ́ keje pé ó ti ta ti rù ń pa. Ọlọ́run tó lágídí. Ọlọ́run alágídí kí n mọ̀ pé. God, Kíkọ́ ìsagídí búkúrú tí wọ́n ní ìní. Ọlọ́run lágídí ó lágídí gan. God can be stubborn sometimes. Èyí ló wọ́n pa ọmọ Fáráò àti gbogbo àkọ́bí wọn, ó sì àfìgbọ́ pa á. God said he was going to kill the children of Sọ Ọlọ́run yẹn ni wọ́n wá bá So, ṣẹlẹ̀ ń bá ṣagídí. are you proving stubbornness to God? Ẹ̀yẹ́ lọ ẹ wò. Ọlọ́sìn ẹ ti gbọ́ ti pàṣán pé àbí ṣe bọ́ wá bí. Dàárọ̀ ìhojú rẹ̀ ọ̀la. Kí ló fọ́ lójú? Abẹ́rẹ́ pé yẹn fọ́ ní sà. Orí òkè àdúrà lójú rẹ̀ ti fọ́. Tá ń fọ́ lójú. Who made him blind? Lórí òkè Èkó ìkan náà. He got Ó blind. dẹ̀ tún sọ̀rọ̀ yẹn lórí program yín ká ayéfẹ́lẹ́ ní bí ọ̀sẹ̀ méjì sísè yìí. Wọ́n ní bàbá ẹ̀ ríran tẹ́lẹ̀, ó lóun ríran. Nígbà Ọlọ́run pé ó dárúkọ bàbá tó jẹ́ ìrànṣẹ́ Ọlọ́run rẹ̀ tó sọ fún pé ṣé bó ti wá bí wá sọ ẹ ti gbàgbé ni gbogbo yín kẹ́ wà ń bẹ̀ ń gbà náà. Ó lóun sọ fún àpapọ̀ tẹ́ bá ń wá ẹni tí ọmọ bá ń dúró ṣọ́ọ̀ṣì ẹ wá wájú. Owó ló ń fẹ́ máa ná fọ́lọ́run sí Ọlọ́run. Wọ́n wá parí ìṣòro wọn lórí òkè. Ó ní ọkọ̀ kan nú ọkọ̀ tán gbé lórí òkè òun lọ wà nílẹ̀ ẹ̀dà. Ìgbà tí ẹ̀dà yẹn dé church wá rí pọ́kọ̀ tí wọ́n gbà ọ̀gbà àwọn èrò. Jeremiah kílókẹ̀ Benjamin wá lọ gbé ọkọ̀ mi wá ń lé. Ó lóun ló ń wa ọkọ̀ dé. Ó lóun náà wọ́n fẹ́ kàn wa ọkọ̀. Ó lóun wá sọ pé òun ṣèṣe òru mọ́jú kí wọ́n dàpọ̀ wọ́n má jẹ́ wọn wa ọkọ̀. Wọ́n wá wa ọkọ̀ dé. Wọ́n bẹ̀rẹ̀ àdúrà látàárọ̀ nígbà ọ̀dà aago 6 tí wọ́n sórí ọ̀fẹ́
ní ẹ bá ní ẹ ó kálukú béèrè tó fẹ́ o wọ́n bá béèrè tí ẹ fẹ́ ó rẹ̀ fẹ́ Jésù Olúwa wa ló ń bá lajú tiẹ̀ lójú ọ̀làmù ní ọ̀làmù dáàrọ̀ yìí torí pọ́ máa gidi ṣe kí ni ẹlẹ́dàá lọ́n bá aṣa gidi ọ̀gbọ́n Don't know tá it. lọ́n bá aṣa gidi bàbá Jóòbù níta lọ́n bá aṣa gidi tó gbè fún rí ègbé ni fún ẹ tó ń bẹ ẹlẹ́dàá rẹ̀ ṣe Woe unto in him tó that bá puts lòun confidence fẹ́ in his gbà lọ́wọ́ ẹ creator. tètè ṣe kí ni Surrender anything that yọ̀ǹda ẹ he has lójú ọjọ́. to him willingly. a fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ta We want to confess 3 ibi tí sins. mo ti yìn ọ́ bí ẹlẹ́dàá Where I'm supposed to worship you as greater than I've Dáríjì mi. refused, forgive me. ibi mo ti gan ẹ̀dá ọwọ́ rẹ Wherever I've mocked the works of your hand, ibi mo ti ń ṣagídí where I'm proving stubbornness, sí ẹlẹ́dàá mi to you, my creator, ẹlẹ́dàá o creator, nítorí Jésù ọmọ rẹ because of just dáríjì mi lálẹ́ yìí ẹ pé Jésù ẹ gbàdúrà Olúwa wa ẹlẹ́dàá dáríjì wa ògo ni fún. wàá wá yin Ọlọ́run bí ẹlẹ́dàá kó tó gbàdúrà kan tó kù wàá kàn porúkọ Jésù Olúwa Ọlọ́run ẹlẹ́dàá mi o mo dúpẹ́ bó o ṣe dá mi kí ni mo wí o ní ọ̀dà ọ̀dà tí ọba ní ọ̀dà ọ̀dà ajé mi ọ̀ sọ fún kó tún ọ̀dà ẹnìkan tó fẹ́ kí n bò sọ fún kó tún dá lágbájá lọ dáńdá o tún dá o ẹlẹ́dàá o ṣe o ọ̀dá mi lénìyàn ọ̀dá mi láwòrán rẹ̀ ọ̀dá mi lọ́kùnrin wàá mà pé Jésù ni ọmọbìnrin yìí kò rí mi tá a bá ti parí orúkọ Jésù tó Ọlọ́run ẹlẹ́dàá o mo dúpẹ́ dídá tó dá mi o ẹ gbàdúrà ọgbà ńlá lórúkọ Jésù. wọ́n àwọn atúnidá ń bẹ lára àwọn kan o pé wọ́n ti tún àkàn dá o àlélú àlélú ẹ porúkọ Jésù Olúwa tó ẹlẹ́dàá o mú ọwọ́ atúnidá kù lára mi àlélú àwọn méjì ń bẹ́nu wọn tá a fi àmì tí wọ́n fi sí alára hàn mí àgbàlagbà obìnrin tí ń tọ́lé àgbàlagbà tí ń jalè wọ́n tún dání Ọlọ́run kọ́ ló dà bẹ́ẹ̀ tó o bá lè fi ọkàn kan gbàdúrà yìí ogun rẹ̀ ṣẹ́ lálẹ́ inú tógun yẹn bá dẹ̀ ti ṣẹ́ o gbọ́dọ̀ tijú àti jẹ́rìí kò ní padà wá mọ́ láéláé má tijú àti jẹ́rìí sí tí mo ń sọ yìí tó bá ti jẹ́ ọ̀kan nínú wọn torí tó bá ti gbàdúrà tí a fẹ́ gbà yìí ogun yẹn máa ṣẹ́ àgbàlagbà tí ń tọ́lé àgbàlagbà tí ń jalè ọwọ́ àwọn atúnidá ni tó bá dẹ̀ ti lè gbàdúrà yìí tọkàntọkàn o ò ní gbúrò ogun yẹn mọ́ torí Ọlọ́run mọ̀ ọwọ́ atúnidá yẹn kú gbọ́tọ̀ ogun yẹn bá ti ṣẹ́ o gbọ́dọ̀ fi ògo fún un ẹ pe orúkọ Jésù Olúwa tó ẹlẹ́dàá gbogbo ọwọ́ atúnidá lára mi ó yá parẹ́ ẹ gbàdúrà Olúwa gbogbo bí a ti ṣẹ̀ sí ìwọ ẹlẹ́dàá wa gbogbo bí tá a ti ń bọ́ ṣagídí gbogbo bí tá a ti yìn ọ́ bí ẹlẹ́dàá tá ò sìn ọ́ bí ẹlẹ́dàá gbogbo bí tá a ti ń fi gan ẹ̀dá ọwọ́ rẹ Olúwa dáríjì wá mo gbàdúrà lónìí ẹ̀mí tí ń bá ẹlẹ́dàá rẹ ṣagídí jáde nínú wa ẹ̀mí tí ń bá ẹlẹ́dàá rẹ ṣagídí fi ayé wa sílẹ̀ ó dáná láti alẹ́ ọwọ́ àtúnidá kó gbẹ dànù ọwọ́ àtúnidá kó parẹ́ dànù ọwọ́ àtúnidá kó ṣègbé dànù bẹ́ẹ̀ ni kó rí mo sọ lórúkọ Jésù ọwọ́ tó ṣẹ̀dá rẹ gbogbo tó ń fẹ́ àtúnú ayé kó máa ṣe é báyìí àmì náà ló ń ṣe yẹ kó máa ṣe báyìí ọwọ́ tó ṣẹ̀dá rẹ kó ṣàtúnṣe ayé ọwọ́ tó ṣẹ̀dá rẹ kó ṣàtúnṣe ayé lọ́wọ́lọ́wọ́ kó ṣàtúnṣe ayé rẹ̀ bẹ́ẹ̀ ni kó rí ìbèrè tọ́lọ̀ ń dá ọ sí ó yá padà síbẹ̀
ipò dáradára tí Ọlọ́run dáyé wa sí késù ò tó dé. Adúpẹ́ pé Jésù wá mú wa lọ sí ipò yẹn nípa tẹ̀mí tí a bá ti gbàgbọ́, ìyẹn ti sú ọ. Ipò rere nípa tara t'Ọlọ́run dá wa sí táyé mú wa kú ńbẹ̀, ó yá padà sí ipò náà. Ìṣẹ̀dá rẹ̀ ṣẹ̀dá rẹ̀ sínú ọgbà kan. Agbára ibi tó mú ọ kúrò níbi tí ìṣẹ̀dá rẹ̀ ṣẹ̀dá rẹ̀ sí kó parẹ́ dànù. Ẹgbọ́n mi sọ́lọ̀ lọ́wọ́ á ṣètò rẹ̀ pé kí obìnrin yẹn ọlọ́kọ 5. Ṣètò Ọlọ́run. Jésù ní èyí tó sì wà lọ́dọ̀ rẹ̀ nítorí ìwọ ti ní ọkọ 5 rí. Èyí tó sì wà lọ́dọ̀ rẹ̀ ní ìsìn gan kì í ṣe. Ẹgbọ́n ṣètò Ọlọ́run wá nù. Mo wí lálẹ́ yìí. Ipò rere tí ìṣẹ̀dá rẹ̀ sí ó yá lọ sí ipò náà. Gbogbo ẹ̀yin orí tí ń bẹ lábẹ́ ìpàgọ́ ìlálẹ́ yìí, ẹ gba ipò rere yìí. Ẹ lọ sí ipò rere yìí. Lórúkọ Jésù Olúwa wa. Ká ọwọ́ rẹ sókè torí iṣẹ́ ìyanu ó ṣe ń bẹ̀ kó o yin Ọlọ́run lógo dáadáa.